Ó jẹ́ ayọ̀ mi láti wà lórí ètò yìí ní àkókò yìí. Ẹ ṣé gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí àti olùwòran wa wípé ẹ̀ ń wò wá, a sì ń gbọ́ ìpè láti ọ̀dọ̀ yín lọ́tùn lósì. Ó jẹ́ ìbùkún gbà láti wà lórí ètò yìí. Mo fẹ́ kà ní àṣálẹ́ yìí láti inú ìwé Númérì orí 3. Ìwàásù yìí jẹ́ ìwàásù ìkìlọ̀ wípé bí èmi àti ń ṣe wà yìí, Ọlọ́run lè pààrọ̀ wa. Ìwé Númérì orí 3 ẹsẹ̀ 40. Wọ́n sì fi hàn yín nínú Bíbélì lọ́tùn lósì àwọn ènìyàn tí a ti pààrọ̀. Númérì orí 3. Bíbélì wí fún wa ní ẹsẹ̀ 40 pé Olúwa sọ fún Mósè pé ká gbogbo àwọn àkọ́bí ọkùnrin àwọn ọmọ Ísírẹ́lì láti ọmọ oṣù kan lọ àti jù bẹ́ẹ̀ lọ, kí o sì gba iye orúkọ wọn. Kí wọ́n kí o sì gba àwọn ọmọ Léfì fún mi. Èmi ni Olúwa ní ipò gbogbo àwọn àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì àti ohun ọ̀sìn àwọn ọmọ Léfì ní ipò gbogbo àwọn àkọ́bí nínú ohun ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì. Ìwàásù yìí ni mo pè ní pàṣípààrọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, ẹ ṣé fún ọ̀rọ̀ yín, ẹ ṣé fún agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín, ẹ ṣé fún òtítọ́ yìí. Mo gbàdúrà wípé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ká lè kọ́ ẹ̀kọ́ yìí, ká lè sá fún tí ó mú kẹ́yìn Ọlọ́run yọ wá kúrò nípò kó sì fẹ́ lòmíì sí. Ẹ ṣàánú fún wa Ẹlẹ́dàá. Ẹ jọ̀ọ́ àtèmi olùsọ àti àwọn olùgbọ́, jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó ní ipa tó yẹ kó ní. Tá bá sì rí ẹnìkan tí kò tíì ní ìgbàlà, ẹ jẹ́ kí wọ́n lè ní ìgbàlà lónìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Pípààrọ̀ ènìyàn tàbí pàṣípààrọ̀, replacement. Tẹ́ bá wo bí tá a kà yìí, nígbà tí èmi kọ́kọ́ ka ẹsẹ̀ 40, tọ́lọ́run ní kí wọ́n máa lọ rèé ka àwọn àkọ́bí, kí wọ́n gba orúkọ wọn sílẹ̀. Mo ṣe b'Olúwa fẹ́ lò wọ́n fún nǹkan kan ni. Gbá kíyèsí mi náà pé bí Olúwa ṣe sọ pé kí wọ́n kà wọ́n, tí wọ́n kà wọ́n ní ẹsẹ̀ tó tẹ̀lé, ní ẹsẹ̀ 41 yẹn, bẹ́ẹ̀ ni kí wọ́n kí ó sì gba àwọn ọmọ Léfì fún mi. Olúwa wá wípé èmi ni Olúwa ní ipò àwọn àkọ́bí. Ṣẹmọ tọ́lọ́run ṣe ń bẹ̀ yẹn, ó mú gbogbo àwọn ọmọ àkọ́bí, ó sì kó wọn dà ẹgbẹ́ kan pé ẹ wúlò fún mi mọ́. Wọn ò nílò yín mọ́. Wọn ò nílò àkọ́bí ohun ọ̀sìn yín mọ́ Ísírẹ́lì. Èmi ti mú àwọn tèmi fúnra mi tí èmi fẹ́ lò. Èmi ti ní àwọn kan fúnra mi tí èmi lè pààrọ̀ sí. Wọ́n sọ ìtàn kan àtàṣìṣe ńlá kan tí mo ṣe fún yín. Ní ìgbà tí mo sì jẹ́ ọ̀dọ́ díẹ̀ langba, mo wà ní ẹ̀kọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ní ìgbà náà mo ní oore ọ̀fẹ́ púpọ̀ láti máa kọrin dáadáa. Mo sì máa kọrin gan. Bí tí mo ti ń kọrin yìí ni àwọn kan ti sọ̀rọ̀ lẹ́yìn wípé ìgbéraga mi pọ̀. Mo ní ẹ̀gbọ́n kan tèmi rẹ̀ jọ ń jẹ́ orúkọ kan náà. Lẹ̀gbọ́n yẹn bá sọ fún mi pé wo ètò tán fẹ́ ṣe nígbà Kérésì tó ń bọ̀ yìí ní ìjọ báyìí, tá a bá ti débẹ̀ a ní kọrin. Lábájọ pinnu pa ní kọrin. Àwọn olùṣọ́ àgùntàn àgbà méjì, ẹ gbọ́ mi, olùṣọ́ àgùntàn àgbà méjì sì wá bá mi pé ìwọ ló kàn ó bá wa kọrin yìí o, láti yin Olúwa lógo. Mo bá ní mi ò kọrin. Ṣẹ̀rí bá àwọn olùṣọ́ àgùntàn yẹn, ẹ̀yìn àwọn olùṣọ́ àgùntàn yẹn ẹ̀gbọ́n mi yẹn dúró sí. Èmi àbúrò mo jókòó báyìí, àwọn olùṣọ́ àgùntàn yẹn kọjú sí mi, ẹ̀gbọ́n mi yẹn sì ń ṣọwọ́ sí mi báyìí. Ìjẹ́ wọn pé mi ò gbà láti kọrin. Bí wọ́n ṣe wẹ́lò mí nu. Ó ń tàn ó kọ́ wọ́gọ́ kò ṣàkọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni mò ń rẹ́rìn pé kò
kò mórí kọ́. ìtí máa ń ṣọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn, àmọ́ rẹ́rìn ni ìkẹ́ wọn ṣe dáadáa. jẹ́ kí n sọ fún ọ, ó ṣe dáadáa kò ṣe dáadáa, ó ti wúlò jù ọ lọ. ó kọ́ dáadáa tó ọ, ẹ̀bùn rẹ̀ tayọ tiẹ̀ àbí kò tó tiẹ̀, ó ti wúlò jù ọ lọ. ní ọ̀sẹ̀ díẹ̀ lẹ́yìn ìgbà náà a bá tún lọ bòmíì. mo ti múra pé ń kọrin. ìjẹ́ mọ̀ pé àwọn olùṣọ́ àgùntàn yẹn wọn ò pè mí. wọ́n kàn wá ẹnìkan, òun ni wọ́n pè. òun tóun, òun ló kọrin, Ọlọ́run sì gbògo. Yorùbá ní irú Ọlọ́run ni ò sí, irú ènìyàn pọ̀ jaburata. ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń pera wa ní tá jẹ́. tí n bá sí ń bẹ̀ kò ní lọ, ó wà ń bẹ̀ ni, tó bá sí ń bẹ̀ Ọlọ́run lẹ́lòmíì. ó wà ń bẹ̀ ni náà fi ń pè ọ́. ó wà láyé, ó ní wọ́n fi ń pè ọ́. tó bá sí ń bẹ̀ wọ́n rẹ̀ lòmíì. tó bá ti sí ń bẹ̀ wọ́n pààrọ̀ rẹ̀. jẹ́ kí n sọ gbólóhùn yìí wípé iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe. iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. iṣẹ́ Olúwa wa kò lè. iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe, kò sì lè bàjẹ́ láíláí. jẹ́ sọ gbólóhùn kejì, iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe ní ọ̀nà tọ́lọ́run fẹ́ ká gbà ṣe. ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣiṣẹ́ Olúwa ní bó ṣe wù wá. olófi jẹ́ pé àárọ̀ ọjọ́ ìsinmi pẹ́ débi iṣẹ́ o. láàrin ọ̀sẹ̀ àárọ̀ ọjọ́ ìsinmi aago 9 ló tó dìde lórí ibùsùn. nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ọjọ́ ìsinmi, gbọ́ mi dáadáa, nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ìsìn, nígbà tí wọ́n bá ti ń ṣe nǹkan kan tàbí òmíràn lọ, ìwọ ṣẹ̀ṣẹ̀ jí, ó wà ṣẹ̀ṣẹ̀ wọ́ lọ wẹ̀. nígbà bá wá wẹ̀ tán, wọ́n wá ti fẹ́ parí ìsìn, ó wà dúọlé dé. wọ́n sì lọ̀gá àwọn aṣọ náà. jẹ́ kí n sọ fún ọ pé bọ́lọ́run ṣe fẹ́ ká máa ṣiṣẹ́ rẹ̀, ó la ṣe gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú ìtara, pẹ̀lú gbogbo ọkàn. ìwọ gan mọ̀ pé kó o tó ṣe ìṣìdáwó, ó mọ ibi tó ti kọ́kọ́ ná gbogbo owó sí. ó wà ná gbogbo owó tán, ó wà máa bẹ̀rẹ̀ sí san ìdámẹ́wàá chẹ́ńjì. ìdámẹ́wàá chẹ́ńjì, ojúlówó owó ò sàdámẹ́wàá rẹ̀. jẹ́ kí n tún sọ fún ọ lẹ́ẹ̀kan sí pé iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe. iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe ní ọ̀nà tó Olúwa fẹ́ ká gbà ṣe. ó ní ọ̀nà tó Ọlọ́run fẹ́ ká ṣe. Ọlọ́run fẹ́ ká jáfáfá níbi iṣẹ́ òun. Ọlọ́run fẹ́ ká wà ká jẹ́ olótìtọ́ sí iṣẹ́ òun. Ọlọ́run fẹ́ ká mọ ṣiṣẹ́ òun déédéé. Ọlọ́run fẹ́ ká dúró ṣinṣin nínú iṣẹ́ òun. Ọlọ́run fẹ́ ká ní àpọ́n lẹ́nu iṣẹ́ òun. kì í ṣe pé káàkiri máa sọ pé tọ́ọ̀tì ṣàdúrà ń ṣàmì sórí ọ̀fẹ́ ń jáde. mo tútù sọ fún ọ pé iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe ní ọ̀nà tó Olúwa fẹ́. nǹkan kẹta ni pé iṣẹ́ Olúwa gbọ́dọ̀ jẹ́ ṣíṣe ní àkókò tí Ọlọ́run bá yàn. ṣé o mọ̀dí tí ọ̀pọ̀lọpọ̀ wa kò ti fi ìbọ́ sínú iṣẹ́ ìránṣẹ́? à ń dúró dejọ́ tí ó dáa fún wa. mo ní ọmọ kan nínú iṣẹ́ ìránṣẹ́ tí mo fẹ́ràn púpọ̀, ó sì fẹ́ràn mi. ẹni tí mo mọ̀ pé mo fẹ́ràn, mo mọ̀ pé òun gan pẹ̀lú fẹ́ràn mi ni. lọ́dún kan mo bá ń sọ pé Olúwa sì fẹ́ lú ọ o, òun mà lọ ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀lì. olóhùn ó lọ, onígbà tó bá tó wà alright, tó bá tó dọ́wọ́ òun. ẹ má jẹ́ kí n parọ́ fún yín, òótọ́ tí mo wí fún náà ni pé ò lè wà alright. torí pé ẹni tí ò bá ti sí nínú ìfẹ́ Ọlọ́run, tí ò máa ń ṣe bó ṣe yẹ kó ṣe, kò lè wà alright. ẹ kì í sọ fún wa pé ní gbangba ó lè jọ pé kò sí ìyọnu, ní kọ̀rọ̀ ìyọnu ń bẹ, kò lè ní àlàáfíà ọkàn. ó kò ní ọkọ, ó kọ ìyàwó lẹ̀, ó lọ fẹ́ lòmíì, orúkọ kàn rẹ̀ ó balẹ̀, kò lè sí àlàáfíà. ní kọ̀rọ̀ òun máa ń sunkún,
ọwọ́ àwọn fàtíkè bò ọmọ rẹ́rìn gbangba. Jẹ́ kí n ràn ọ́ lọ́wọ́ wípé ohun tó bá ní í ṣe pẹ̀lú Ọlọ́run o gbọ́dọ̀ ṣe lọ́nà tọ́lọ́run fẹ́ àti ní àkókò tọ́lọ́run fẹ́ kó o fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa la kì í ṣe àwọn nǹkan tọ́lọ́run pè wá pé ká ṣe ní àkókò àti ní ọ̀nà tọ́lọ́run gbà ní ká ṣe. Èyí ní parọ́ fún ọ, o ṣe é pààrọ̀. Nǹkan kẹta ni pé iṣẹ́ Olúwa kò lè fẹ́ ẹni tí ó ṣe tì. Wípé wọ́n wá ẹni tí ó ṣe tì yẹn kò lè ṣẹlẹ̀. Ọlọ́run yóò gbé ènìyàn dìde. Ọlọ́run yóò wá ẹni tí ó ṣiṣẹ́ rẹ̀. Òtítọ́ ọbẹ̀ ni pé Ọlọ́run tiẹ̀ ní ẹni tí ó ṣe àkàntì ìmọ̀ ni. Olùṣọ́ àgùntàn wa kan ó lọ ìrìn àjò. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn àwọn náà ni wọ́n tún máa ń tẹ dùrù nínú ìjọ. Nígbà tí Ọlọ́run ti mọ̀ pé wọ́n rìnrìn àjò, lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí pèsè ọmọ kékeré ọkùnrin sílẹ̀. Kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín pé ṣé ẹ rí bí wọ́n ṣe rìnrìn àjò yẹn? Lọ́mọkùnrin yẹn bá sọ fún wọn nílé ìsìnkú, ẹ jẹ́ kí èmi náà ó tẹ̀ wò. Wọ́n á mọ̀ pé ó ti ń kọ́. Wọ́n nígbà tó tẹ̀ ó yẹ gbogbo ènìyàn lẹ́nu. Ó ṣeé ṣe kọ́wọ́ rẹ̀ mọ́ dán nígbà yẹn tó tó olùṣọ́ àgùntàn. Ṣùgbọ́n ní ìsìn olùṣọ́ àgùntàn gan mọ̀ pọ́wọ́ rẹ̀ ti dán ju tàwọn lọ. Pé iṣẹ́ Olúwa yóò wá èèyàn tí ó ṣe kò lè rí bẹ́ẹ̀ láéláé. Iṣẹ́ Olúwa yóò rí èèyàn tí ó ṣe. Jẹ́ kí n wá sọ fún ọ pé tọ́lọ́run bá pè ọ́ sí iṣẹ́ kà sí àǹfààní. Tọ́lọ́run bá pè ọ́ sí iṣẹ́ kí ni mo ní kó ṣe o? Kà sí àǹfààní ni. Oore ọ̀fẹ́ ni. In fact, ìbùkún ni fún ayé rẹ wípé ìwọ ni Ọlọ́run pè. Jẹ́ kí n sọ fún ọ lẹ́ẹ̀kan sí pé ìbùkún ni fún ayé mi àti wípé àwa l'Ọlọ́run pè. Wípé ká máa pariwo Jésù ń gbàlà, Jésù ń wòsàn, àǹfààní ni. Ẹ má jẹ́ àyàn ẹni tó sọ fún Ọlọ́run pé lọ wẹ́lòmíì tó lò. Òtítọ́ ọbẹ̀ ni pé bó o ṣe wà yìí, o ṣe é pààrọ̀. Ó ju tó ń pera rẹ yẹn lọ. Tọ́lọ́run bá sì pààrọ̀ ẹ. Lójú tiẹ̀ ẹni yẹn lè má sàn. Ṣùgbọ́n agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ nínú òǹtàn tí ó fi sàn jù ọ lọ. Nítorí náà mo nílò pé káka sí àǹfààní wípé kí ni o Ọlọ́run ló ṣe kí ni o ló pè wá. Wọ́n kẹ̀kà sí àǹfààní nìkan, nǹkan kejì tí mo fẹ́ kó ṣe ni pé má pàdánù àǹfààní náà. Tó o bá ti rí pé orí ọ̀fẹ́ ni, tó o bá ti rí pé àǹfààní ni, pé ìbùkún ni, pé Ọlọ́run pè ọ́ pé wá ṣe nǹkan fún mi, má pàdánù rẹ̀ o. Má sún ọjọ́ tó ṣe síwájú. Má ṣètò bó ṣe ṣe fúnra rẹ̀, jẹ́ kó kọ́ ọ bí ó ṣe ṣe. Bíbélì wípé èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ò kọ́ ọ lọ́nà tí òwò rìn, èmi ò sì fi ojú mi tọ́ ọ. Ọlọ́run ló ṣèlérí bẹ́ẹ̀. Tọ́lọ́run bá pè ọ́ síṣẹ́ sẹ́, má pàdánù àǹfààní yẹn o. Kí nìdí tí mo fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí pé iṣẹ́ Olúwa gbọ́dọ̀ di ṣíṣe? Ó gbọ́dọ̀ di ṣíṣe ní ọ̀nà tọ́lọ́run fẹ́ ká gbà ṣe. Ó gbọ́dọ̀ di ṣíṣe ní àkókò tọ́lọ́run fẹ́ ká gbà ṣe. Ìpè iṣẹ́ Olúwa kò lè ṣaláìmọ́ ní ẹni tí ó ṣe. Wípé tọ́lọ́run bá pè ọ́ pé kó ṣe nǹkan kan, àǹfààní ni fún ọ, arákùnrin arábìnrin. Wípé o gbọ́dọ̀ rí pé àǹfààní ni, pé orí ọ̀fẹ́ ni, o sì gbọ́dọ̀ pàdánù àǹfààní àti orí ọ̀fẹ́ náà. Nítorí pé tó o bá ti yẹ̀ láti ṣe, Olúwa yóò pààrọ̀ rẹ̀. Arákùnrin kan tí ìlú òkèèrè wá ṣiṣẹ́ Ọlọ́run lórílẹ̀-èdè yìí, mo mọ̀ dáadáa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ fún wa, ibi ilé òun kù sí, òun ò ní kúrò níyìn, òun ó ṣe takuntakun. Báwọn kan ṣe ṣẹ́nu, bó ṣe bínú. Mi ò bá gbogbo èèyàn ṣe mọ́. Nígbà tí ò bá gbogbo èèyàn ṣe mọ́ ló bá sù. Bó ṣe kẹ́rù rẹ̀ nù ló bá gbàlù wọn lọ. Kí ó tó lọ,
lọ́lọ́run ti pààrọ̀ ẹ̀. Ọmọ orílẹ̀-èdè ló wá lò. Ṣé kí wọ́n á sọ fún yín pé Ọlọ́run sì ń lo ọmọ orílẹ̀-èdè yìí yẹn takuntakun? Gbọ́ mi, ò ṣe pààrọ̀. Ò ṣe pààrọ̀ dáadáa. Má rò pé ò ṣe pààrọ̀. Jẹ́ kí n sọ ìdí 4 nínú Bíbélì fún wa. Wọ́n sọ ẹ̀kan lónìí, wọ́n máa sọ 3 yòókù ní ìjọ́ mẹ́jọ tí Ọlọ́run fi máa pààrọ̀ àwọn ènìyàn. Mo fẹ́ sọ fún ọ ní gbangba pé ò ṣe pààrọ̀. Ò ṣe pààrọ̀ dáadáa. Kí ni ìdí kìíní tí Ọlọ́run fi pààrọ̀ èèyàn? Ẹ́kísódù orí 22 ẹsẹ̀ 39. Bíbélì wí pé nígbà náà ni Mósè dúró ní ẹnu bodè ibùdó, ó sì wí pé ẹnikẹ́ni tí ó bá wà ní ìhà ti Olúwa kí ó tọ̀ mí wá. Gbogbo àwọn ọmọ Léfì sì kó ara wọn jọ sọ́dọ̀ rẹ̀. Ṣé ẹ rí ìdí kìíní tí Ọlọ́run fi máa ń pààrọ̀ èèyàn ni pé téèyàn bá dúró sí ìhà tí kìí ṣe ìhà Olúwa. Ìhà wo ni kìí ṣe ìhà Olúwa? Ìhà tí kìí ṣe ìhà òtítọ́. Níbí yìí Ísírẹ́lì ti bẹ̀rẹ̀ sí lọ bọ̀rìṣà. Ísírẹ́lì kò fi Ọlọ́run ṣàkọ́kọ́ mọ́. Ísírẹ́lì wọn kò lè mú sùúrù de òfin Olúwa. Ísírẹ́lì ní àkókò yìí níṣe ohun tí wọ́n ń ṣe ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni ó wà ní ìhòhò níbi ìbọ̀rìṣà. Wọ́n ti mú oríṣiríṣi wúrà tí wọ́n ní dúkìá wọn, wọ́n sì fi mọ ère. Wọ́n wá wí pé òun ló mú àwọn jáde wá láti ilẹ̀ Íjíbítì. Ẹ kì í sọ fún yín pé Mósè wí pé ta ló wà ní ìhà Olúwa? Ìjẹ́mọ̀ àwọn tó wá, àwọn ọmọ Léfì. Ìhà ta ló wà? Ó ní ìhà Olúwa ló wà. Ìwọ ṣé ó dá yín lójú pé ẹ wà ní ìhà Olúwa? Àbí ìhà ohun tó ń ṣẹlẹ̀ tó jẹ́ gbajúgbajà? Ohun tó bá ń ṣẹlẹ̀ nílé ayé, àwọn onígbàgbọ́, àwọn tí wọ́n ń pera wọn lórí ẹ̀mí, wọ́n sì máa ń fi oríkì ayé pe Ọlọ́run. Ẹ̀rí tí wọ́n máa káwọ́ méjì sókè, tí wọ́n máa ṣe túálè sí Ọlọ́run. Túálè. Ìyìn táwọn ọmọ ìta fi máa ń kí àwọn ọ̀gá wọn, ìná fi ń kí Ọlọ́run. Ọ̀rọ̀ àlùfàǹsá. Ṣé ìhà Olúwa ló wà báwọn? Oríṣiríṣi nǹkan. Ohun táwọn amúgbó tí wọ́n máa ń lò ní èdè fáwọn olórí wọn, òun ni àwa onígbàgbọ́ là ń lò ní èdè fún Ọlọ́run wa. Ṣé ìhà Olúwa ló wà báwọn? Jẹ́ kí n sọ fún ọ pé ò ṣe pààrọ̀. Ṣọ́dọ̀ Olúwa ló wà. Ó ní nínú orí ọ̀fẹ́ ni mò ń gbé. Wọ́n jẹ́ kí n parọ́ fún ọ. Bíbélì ní ìjà lè wà nínú ẹ̀ṣẹ̀ ká wípé kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí. Òtítọ́ ọbẹ̀ ni pé ibi tó o bá dúró sí, òun ni ó sọ bóyá ìwọ lọ́lọ́run ó lò àbí ìwọ lọ́lọ́run ó pààrọ̀. Gbọ́ mi arákùnrin, gbọ́ mi arábìnrin, ẹ gbọ́ mi ẹ̀yin ọmọdé, ẹ gbọ́ mi ẹ̀yin àgbàlagbà, ẹ gbọ́ mi ẹ̀yin bàbá mi, ẹ gbọ́ mi ẹ̀yin tájọ́ ń ṣiṣẹ́ Olúwa, ẹ̀yin tẹ́ wà nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wípé ìhà ta ló wà? Ìhà ta ló wà? Ṣé ìhà Olúwa ni? Nígbà tí Mósè béèrè pé ta ló wà ní ìhà Olúwa, àwọn ọmọ Léfì nìkan ló wà. Ǹjẹ́ mọ̀ pé lẹ́yìn ẹ̀ a sì fi wọ́n rọ́pò àwọn ọmọ àkọ́bí. Ọlọ́run lòun ò nílò wọn. Ẹ kà wọ́n, ẹ kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ kà wọ́n, ẹ ṣe kí ni o? Ẹ kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n wúlò fún mi. Ìnílò wọn. Wọ́n lè ṣiṣẹ́. Mi ìfẹ́ kọ́ lọ ń pààrọ̀ rẹ̀. Ó ní mo fi ń wàásù òtítọ́ yìí. Ṣùgbọ́n àwọn tó dúró fún, àwọn dúró ṣinṣin rẹ tó ní lógún ọdún sẹ́yìn, ṣé ò ti yẹ̀?
kí o ti yẹ ní ìsìn jẹ́ kí n béèrè ìyà ta ló wà gan ìyà tó ń ṣẹlẹ̀ nínú ayé oríṣiríṣi làwọn ìjọ wa àwọn orin kan tí ò ṣètẹ́wọ́gbà nú àwọn ìjọ wa lógún ọdún ọgbọ̀n ọdún sẹ́yìn lógójì ọdún sẹ́yìn ǹjẹ́ nǹkan là ń kọ ní ìsìn kí wọ́n má bàa lọ ọjọ́ míì kí wọ́n má bàa bínú kúrò láàrin wa a ní ìdúró kankan mọ́ ní táwọn ènìyàn bá ti sọ ó labẹ́ gé báyìí kì í ṣe ń tọrọ Ọlọ́run sọ mọ́ ìjẹ́ ìhà Olúwa ló wà mí ní parọ́ fún yín àtẹ̀mí àti yín kò sẹ́ni tí ò ṣe é pààrọ̀ nù wá tọ́lọ́hun fẹ́ lòmíì sípò rẹ̀ tá ò bá ní ìdúró tó dáa ta ló wà ní ìhà Olúwa wọ́n tẹ̀síwájú ní wàásù níjọ́ mẹ́jọ ṣùgbọ́n pè mí fún ìbéèrè àti ìmọ̀ràn lórí 07038085652 àti 07087682122 àti 07055307492 àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé ó dàbọ̀.